Eu samenera me urugbo nila woko tutu rapa ma paye do ra konu yi o iye eu samenera me urugbo nila woko tutu rapa ma paye do ra konu yi o paye agbonu yi no material peso opa gbono ma jagbon te yen so po to agbon no ropa ma ge jagbon mi o iye wa jagbon o agbon na se fe iwa ga ti agbon ra ri yen ba ira asaton o agbon lo go re fe iye wa jagbon o agbon na se fe eri re lo na kokwa zepe won wo po keke agbe ki me gwa kokere ye kokere ne won da mo to na se Uwe aka we ma be mi. Zebo mi. Nena mi agbunu gbe yo nu ana. Eyin le ba tana. Mo gede na ni. Kama we owo bo gede na ayi ni wo. Owo. Gbe ari owo wo gede. Ko so mo na igbe o ke pa. Ari o gede wo. Wa je meni kai. Iwe Meri no go me. Wa je meni kai. Ni na gbe dede ni ke gbe bo gbara. Efobo. Dede ni ke gbe bo gbara. Baba ni se o da ku godi na. Lagwa nu gba mesa wo. Itama wone ogede bo gu eyi ki ayi bo tara. Ebe ani jo mo mi. Ori edom. O kini ki ale e gbe di o dana. Dabio. Who set it ayi me we me be say no bi me. Baba ni se. Wa. Beni tama we di time. Okay. Na ke o tan. Lagwa. Kamidu ogede bo we. Se lagwa nu gba mesa wo. Se. Akun e gwegwo. Lagwa. Ya we gbe mo we pemu nu. Iwa kwa ko yo nu baba. Una we gbe o pe. Igbori ayun ore. Baba ni se. Yara mama ya kama we gbe ni ai. Wa won ya zeme yo bo. Babi oyi. We gbe pe. Eni ni ale e ma o dana ni ale. Ye ni amu wa ware na bo gede ire. Ogede na magoto. Ye magoto ogede. Unye o. Wo kina ki ale. Ziekpe gbe gbe. Dokpa ju wa na. Eri no gbeke garu eke agirere ofenori owa no diraro Ola be o ya tamawa we ola be o we ejo ya we waya dure uwe ne bieka ola be o ejo waya dure maduro pari o di wa me tayi mure baba waya duru we ne bieka ola be o waya dure ne bieka wow mama pa ya we wow nto wa pa be o wa ijo saze no we nto wa ijo saze o se gba ko ma de fun mi ji ko ma de fun mi ya wo de gbe aro be ba ne ma do ko Nbi je na no yo be na mo bi je ku. ola be o waya dure ne bieka wow ya uri ba no de tobe yo da yo satu tobe de ba ne wa bi ya de si wala wa yeke de wo gbe weneme mama pa no me twa no me sama me ni ya sama Ola be o ejo waya dure le bieka wow
Uwadiae. Oh. Uwadiae wala. Oh, I'm good. Ayano. Hola, Beo. Hey. Imano yo mabi bai na. Le kobo we bo Oya wa we ko. si Nigga the ya great amawo. Akwe, obi afi o obi aketu akwe. Me mbone won so be wa rai. Ni mo pa, e fo sa mo pa gbe mo pa. Ami ya fo sa ya igbo kekere ya iwe ni abi arugbo. Iwu ni tama wo we akwe. De da me yan. Wa gade ni na de wa wo. Hey. Why are you? Nebieka. Wow. Ya hoje não, ima me mau e na terra ban. ahwe me una. O bata o. Baba kere gbo wa ko kere me o na me we. O gi me we ya ko ne fefe. O wa ko lo yi. O we bata. Ije ko kada yi. Wako. Wow. Uwadiae. When I was. You know. Ow. Fosa, Tori. Fosa. Fosa. Oh, aku bakale me yatamu wait. Aku bakale yatama we. Na go ti gbe mi we mi awon tana. Yesi ani na. Fosa. Ama nuwa mula nuwa mama. We isajo pa ma ya ti wana. Ha? Bije wa. Manda gbe mi ya. Ami anu kwa. Emina na makume. Wa mo bosie. Ama numa no tama we. O ye, wa mo bosie. Ya to na. We le yera me. Ah. Ruta, du va sa ni le ke pare wodo. Wa mo bosie ro ga me no ro go du ma tama. Tama we. Oni le ya wa ya da mi ko no. Negbo Fosa. Ana ya choro kwa. Mwana ni yaku. Ha? Ah. Etwele te waku yaku. Ha? Mo de gbe mi we mi o. Yesi aye na. O si ayi. Jafosa. Ene we tabunu na. E mo ja mo son. O we tabunu na. Ene no ma gba me ni kente gbe we tabunu. What time they can take me? Ugwe ni bwega le lileku. Ugwe ni bwe. Ni aga le lileku. Ruda omoko yake. Ugwe ni aga le lileku. Uwaga ya. Jafosa. Wonu ga ya. Ha? Wonu ga ya. Ruda ni ne na miku. Wakena ga ya Jafosa. Ukiya ga de kana. Uwe ke tami me na we ero pa bia. E ti pa na kuya. E ti pa na kuya. Unta no babe. Wa no bi me na. Imairo yo. Igwe ni tama we egbunyi me na o ma gba. Aga bi kana. Sia no bia. You. Aga bi kana. Ezaginya me ni akuno sia ezaginya. Egwe ni tama we. Sie wa. Oh, ka kan we egwe mo ko ti o wa. Uga ko ti o, unyi wo ko ti o. Bero mana nyile dio. Wari o jawo for me. Warioja wa gbe wa ko. Unta, wa ke bon wa unta wa. Ko de gbe mi we mi yan. Je. Ele tuna ro. Omo na akoko na yo. Ije. Opo ma ya di wana. Ha? Hola veo. Ije nu wa ura ko re na yo. Uweyo. Hola veo. Buena pa. Hola veo. Ami anu na. Ha? Bona sotogo. Ya pa. Hola veo. Fosa. Wa ko bi de na. Fosa we gbe. O vira e o ye pa. O ga vi ejo vi ejo wa. Ma o, eja ma ni fian we. U gin akin. Ah. Me na tire na. Gbe wa go me.
Sima ko kuma na wadu. Nani kuna maji akwe amai kwe fu wa mwezo wa leya wa baro wana Bieka wa ki wa na odere ojari mi ropa oja pa jari wa Mina. Jaje mina no gbegbe wa no. Wa no. Ma ya lobi. Ya lobi. O. Ise ke si ewe aberi o. Ya lobi. Ise ke si ewe agun me gwe lobi e ma no. Ya lobi egbopo ya lobi. Ya lobi. Ya lobi. Ya lobi. Ubi ese o. Ya lobi. Lobi. Eri no gbeke garu eke agirere ofenori owa no bigaro roma agimwa okona kete gari etegi na kwoma me ama aize beni bebe akoni wepe wa nabi akoni se fi o Ọlọ́run re me ojama edela mo edela ohun ama me ìwà pẹtẹrẹ pẹ̀wú pọ̀ wà má dórérò bí kí oyè wájú ẹyọ náà wọ́n ní pé ọ̀dọ̀ mẹ́ra kú omi ìnáwó mẹ́ o pátá mú fẹ́fẹ́ náà àdéhàgbọ́n náà ẹ̀ ò bọ́ sí nígbà oyè. no de ade iwa amedina no ha no wol na bebe agbe Ziegbe Isiegbe le ba Ziegbe no de ade eya amedina no no awol na bebe agbe bu ah Je ivole ni na vole no de igbe na sumo. Kumeme igbe na so obo igbe na sumo obo e no kwele di mi kwana igbe na so obo Igbe sumo obo izole. igbe no nko nwa kian yo ni alu ewe la re ba wi ati we e fo bu o ma mori ni ma gbe ko we una wi mina ogu we la bon ete o do we la de o samenera me agase o do ga o ma seti una wi mina la bon ete o gase o da se me ti oke wa pa ye una bu ati mina ogun le agbo akulo yo wa ke metia wo be ujo wa ke de o gase wo be kin wo kana mi ndo wa na wo sunu Fiji yo no no boka Fiji yo no wo sunu no boka emi no mi wo sunu awo kan no mu mazen omu ye mi na mi na so dogbin o kwaze wo me wo ya de wa era de bi te o ganu no uma bu ati mina ge wa shu kwaze la wana ena geto iwa tamu wa o moro pa shu kwaze la wana me tete no ni swen Amen no boka e mo pape wa do ori ne mata ukuna
me we wa ko o se semesi ṣùgbọ́n ora zenu muina ora zenu wetana mami oboje agawa uba ko eruka e oma wakugbe so pero sa wa wakugbe mami eti hello ọmọ wa to kororo uba ko wakugbe wa amu no pa laro we iwe ni tamawe uba dalogbe dawo na dalogbe dawo ina dalogbe dawo mo ko ti me bana mo kwana mo ko ti una dalogbe dawo eni keja wo mi ka gbo ti ni ulavare ama gba enu na wa so labo mi agbegbe yakina gagbon ni we eni keja wo mi agbo ti ni nyale ari mo o ka lo fe no ri di ma se ti we tile la gbo ti ni jogba keneja ewe no ri mo ta wa no yo o ku na ke mi ni ai me mo ti o o ko mo ba wo ko nana me mo wa se je wọ́n sùn eji yo no ogbin yemi na mi me na so idogbin o wa zeki yo na mi ba ze yo na mi ba ze eri no gbete garu eke agirere o fe no ri o wa no ije azegi ni wọ́n yà kó dá wáwo ni ẹ̀yin máa lélẹ̀ yìí ká sẹ́. o ize ni ji ona amu aze ẹ̀rọ ni bẹ̀rẹ̀ àyìn bẹ̀rẹ̀ àyìn lọ sí ọ̀nà àmọ́ àṣẹ. supa imi na keka ga no no mi nà kẹ́kọ̀ọ́ àná mẹ́wẹ́ sọlọ́bà yìí mi nà yà dúró egun àgbẹ̀ so mẹ́wẹ́ mi nà sọ̀rọ̀ ọ̀nà ìwọ̀n ta. we ayo ni kana we he kana ije aze no Mama àṣẹ mata bẹ̀rẹ̀ o ẹ̀ mọ̀ ògè bàbẹ́ láwa àbí bu ẹ̀ lẹ̀. alobi ìwà fẹ́kẹ̀rẹ́ pẹ̀lú pé wà máa dórérò bí kí ẹ oyè wá gẹ̀yọ̀ náà wọ́n ní pé ọ̀dọ̀ rẹ̀ rẹ̀ kú èmi ìnáwó rẹ̀ ó pátá mú fẹ́fẹ́ náà àtẹ̀ràgbọ́n náà ẹ̀ ò bọ́ sí lérí ọyẹ́ àkànníkàgbọ́n náà èmi ìnáwó rẹ̀. O sabenera me ẹjẹ kí ló gbéra ní ìdí sùnà bú ẹni wọn lè làwọn gbogbo ẹni wọn fún ọlọ́wọ́ gbé ẹni wọn lè dúẹ. gbẹgbẹ ọlọ́wọ́ kẹ mẹlẹ gbọ náà jẹ ìlànà ìgbọ ẹdẹbẹ wọn náà jẹ ẹjẹ wọn lè sùn náà. ugboni ọbọ bẹ ọwọ bẹ ayélujára Ema babe wa dododo. Bana mi gbogbo wọn pa ni ameni la ya na de wọn po. Ije be na mi ani ayo. Èmi no pe ke we kanje nora ma ga gwa le mi no wi agbegbe ya kina ga gbon ni wewe wado ari mo o kana go fe no ri ama ewe na go èmi no pa giro mo gbo ya gbo èmi ko giro mo gbo ugbo fo èmi ko giro mo gbo ave ye ya fo ma gba na no ni ki o me gba me na je ime me gba me na je o ime me gba me na je ame yuwe ni o ewu na ajo wadu aso ame yo ni ko gbogbo ojo wadu agogbo oru opa mi rewo na ame ri emi ko gbogbo
Jose. Na ha me kidi mi ko gbogbo a. Ave mi ru opa be bona. Na ame di mi ko gbogbo e. Name. Ha? Name. Ne we yo sulu. Name what na me na. What na. Nani? How did you make it last one? We met in your coffin. No, we can wait in your coffin. Your coffin was the bear of here. Azano. Mohamed on you. La voici là, Ojo. Why go you? Azano. You can do us. No, we can wait in your coffin. What the bear so? What here? Ya gbọ́ pé ana wa Azano. Igi agbe wa. Jose. Okele agbe wa. Agbo awada. Agbo. Yo, Ose. Yo. Ose. Ayo na wanige. Egbe mi me be no se te ko me. Me egbe me de je. Ni ke ahun mo ma. Me egbe me je. Ayo, afi ma ngi fiwe. Afia mama afia me. Na ma ke bi ni ka bi ele ya bi ele ya. E di ya bi ele ya. So pa me no ya ko na ya o me. Afia mafia. Ebi pe mo ropa ma ri e mo o sabiri bure. Iwa tetera peru po wa ma do re go bi ya. So pa fe majori ore. Ko tuere. Gbe wa wo mi me. Mi ya. Wa ko jo mo. Obo ya. Efobo. Emi wala wo. Wọ́n mi kàkà bó wa gbé mi ìrí báyìí ọ̀dọ́ àríyá ẹ̀gbọ́n máa kọ̀ wá rí báyìí ọ̀dọ́ àkọ́. Nta fún gbogbo ẹ̀gbọ́n owó rẹ̀ rẹ̀ kì í. Wọ́n kúkú. Àwọn ọkùnrin náà torí ẹ̀rọ ẹ̀gẹ́ ọ̀dọ́. Na mo fún ọ̀rẹ́ wẹ̀ jìnnà. Àtẹ̀má gbọ́ àtẹ̀má àríyá ẹ̀gẹ́ ọ̀dọ́. Ọ̀nì náà nù tẹnu mẹ́nu jì. Ebe ìnáwó mẹ́. Iwe wa fi ogwe na adega uwe no nuwe ya twe na ya usara boye ina we de ri eri omori e wo de lo bo ro pe ri e ipe ma okira eri okanya me wa de ayo na wan wo na ke ro mana ri we na bu na Ako wana maesukia. Rukia oyi. Jamala. Be no so pa be no ya o me. E ni kere. Ya. Na we kere anwa. Efobo. Emi kan gbon ki o wa. Emi kan gbon ki o wa. Bi ka mo wa we o ame gbe me wa ri we egun mi ba ya. We do mi. Bi me le bi do ka mo wa we. Na je ba ekmewe iri bible do ni ko ame pe o wala to ta wana bu ne ogino makia da wa kan lo na wo me ani no we e me ni meta e kan degbe mei e fabo E fa na yo mo. you be back kun de dem gbe fun wa be yi gbe bai e mei Owe fa no ne. mo gbo wala yi gbogbo no gina Owe fa no ne. ya ni we agun ya ku wa gun Elio. O gini me gbe. we wa wo O mi le mu fi to. O ma mo ni ma gbe ko we. Elio ye mu ajuwe e tu ma ene bo wana. Uwene. Iga gbo so pa ma yi koko no na mejo ayo o gini me gbe gege mo gina yo bo eme mai ka me kan Nana du ko. O kira ki ale ba ko. Ai we here. eme je de na so emi no pe we ko je Ìyẹn ọ̀rọ̀ mi la go ma gbe de mi no yi ma ni jo ko we ya mi we wa mi agbegbe ya ki la ga mo ni we wa ani mo o ka na go fe na ri ọmọ ma ni jo ko o wa na ri ọmọ lo ta wa mo je o Je suis mais.
Nunava no MERI. Nunava no Como venha. Naquela senhora. Imagina para ele ver. E ele do mãe. Epa, why we sunu da we ba o? Ele não tem bem o dubo. Wabiwa. Domosa. Awin ado. Domosa wese. Domosa. Awu ado. Wese jo. E foi a guerra morro hin go gbe. O kan le se go gbe re. Denu wa time. O na ka ge ran de gbe bo na to ge. O bi oba be no wa je na. O we no yunu e ha ma we ni awo hin go gbe. U ga mi gbe mo pa ni agbe. Ona igbari ni na no pa gbari ni no pa. O da me. Ya gba. Awe na de gbe e go du. Wa nya ran. O bo kan wa ti wa ya ki ne fi ete be ni na. Iya eva na agbari ni no pa agbari no na. O wa da me ni be no pia na fuse. O wa da me ni kaka bola la. Ari oku o be ri oje. Ai mo na no ri egbe e se ni. Ini mi nyewa aro na kiani. Cara me no kiani. Yo wamagi yuna. Yo wamagi yuna. Agari yo wo aboyu yuna. Era me na gbe madoge nigije. You know, you are Maggie, you know. Baba. Tiens, c'est une bouette, moi. La roue est de tout temps. Bon, Baba. Ebi je me no. Ni konse, yewu. Dige mi due. O ko ya tamba. Dari ya gbira udo. Dari. Iyo. Baba. Bo ki woni tamaruna. Iyo niye. Ino ze ni je me na gbo ogbe mi. Kebe gwe unyi mo na kwado fi wori odoridi. Nda eri okaje. Baba, heo, wo piano ri eyowa. Kebe gwe wo piano nyawa. Metino. Wana wari ege ne no yari obo yo no lo we no riri kon e. Every minute. You know you.
me. What are you going to make? Akpo sanu no go do anya we awo ya se ni no so mi go wa me na me mi no yi wo ohun tia no na gbe. Eri no gbe ke garu eke Baba, rere gwale mi no awu yo. Gwale mi yo na do mi o do po gi o me do pa. Baba ku ka iga bege mi no yawo e. E ko ri ye me. Ya bege gbe me no gbe we ni e je mi. Jo gbe me no ro no egbe me wo yo ni. Egbe me wo yo ni. Iwe ma be egbe me na me. Aye ni kun mi. Le ba se wa o agbe mu a jo pa na gele gbe mu a me ta. O ga egbe. Egbe. O gbe mu a o egbe re. Baba, oni ma we no gwale mi no awu na wo go. You know me. Nye me no kai. Ba o egbuko anu. Igazi ojo. Wa. Ei me o me, igbe me bo igbe me ni gbe ni. Wa. Igbe me bo igbe me ni. Wa. Eri no gbe ke garu eke adirere o fe no ri o wa Bena uiwe. Eri awa ageni. Ena bye. Lega ise ti. Omoko. Emi kwiku. Wa pato. Egbe wo mi na egba e. Yeti. Baba iro wa le tin ayi. Yi o siwo. Bagaga nu e. Oregbe. Oro mama gbe. Oregbe. Oro mama gbe. Oregbe o. Oro mama gbe. Oregbe. Oro mama gbe. Oregbe o. Oro mama gbe. Akido. Eki amagado. Akido. Eki amagado. You. Yeah. Walking. Yeah, me mama. Ọmọ wo? Ọlọ́wàjú wà. Kẹ́mi o. Ọmọ o. Ami mo pa mo se o, oye polo so. Ọmọ mo se. E fe wa le fi eyin so. Yo, igogonu e o. Igogonu ge pa mi igogonu. Egbe wo wa bi e, ọmọ ye mo se. Ko egbe wo wa bi e, ke mo se e. Ọmọ ye polo so. O so lo wa. Ọmọ ye were. You. Èmi no gbe ke we kanje nora ma gwa le mi no wi Se gbe ju e wo. Orí oko wà. Gbe mo ma se ye ma ya ri poke vai. agbegbe ya kina gagbon ni wewe wa do Wakot. ari mo o kana go fe no ri ama ewe no ri ama go ta wa no ye o Ije. eri no gbe ke garu eke agirere o fe no ri ama no o bi garo roma Isegbe. Siwo. Siwo. Wagi uvezia o. Gamo madore o. Wagi uvezia o. Gamo madore o. Magogo nuwa o. Yese abokia mo. Ọmọ ye bolozo. Oye hi ne zo mo ko. Oye Musi. Anyekere. Poto. Oyo. Ni gogo nuwa. Wako. Yo waju gbogwe na re ne. Wako eki. Mo mu ata na. Ogogo aje na. Ogo ye gume bege iga iroto a. Onye me ma ga bege kwe. Papa no.
Ma watu give our say wari un fi to be na megbewe. O ma be say yi mai. Beni ma gogo se. Ah, wo gisie. Ima o. Bena megeta gbagbe. Asi won se bi won ibi elega ba asi won ba mu weva o ma be wegegbe. Wari un fi to. We no ije na ni wa mai pa. Pa ya no. E do gisie omo na igogo. Pa ya no. E no sie. Ate kpoku se vie. Ati wa ko mo ni mo se ba na agogo. Ogo ni megogo ba pio mo na. Pa ya no re ba. Mo wa. Ni ma ya no. Omu be igwa sta mi ma. Ni ma ya no. Oma o. Lo ja pa ke. Ima enu gwa E do wa je me dia. Kia. La u kia ye ro bo me. E mi re ma. O salo po na. E me ya to ya kwa. Ha? Èmi no pe keruwe kanje. Lora ma ga ko èmi no wi. Awe na beta lo wa mo. La wa ju. Come on, shoot. Agbegbe ya kinaga gbon ni wo. We la gwa la. Ni je wa bi e. Ari mu o kana go fe. Onye me na wa do fi wo de wa. Awe puku se bia. Egbe gwo ate kpoku se vie mi me. O ma te bia. Egbe gwo we la gwa la gogo. E be do mo gwe bagiji o na je wo gwa na. La o imi awe fosa. Bene fosa na gubi mo nu danyo. Ana gubi mo. Ma je yiyo ni. Ma je ba me. Je wana ya. Gai o money ma mi o tamera no ku afwa. Oma yone. Me to be me kokomoni. Oma wa Me to be me kokomoni. Oma. E tamera no ku afwa. Oma ma kia. Yone. Wa mwe mo ye. Oye ni wo mwe sama. Wa kia. Wa ko na gubi mo. Ana gubi mo ndange anyomomo. Ate me no eti wanya yo. Ya we ni adedu. Awe gbalo lo ke no bia me gbalo wo bia. Ma ya pio. Wo bia. Ya, owe me bia mo bia. O sa la wa la. Ida ko na we mi. Apo eki. O sa akin la wowo. Awa me buku se bia. A buku se bia me no we. O ha kuku se fie. Akin. Ana gubi mo. Me na fosa na gubi mo. Ana gubi mo. Imegi mi gwe na ni la wowo. La wowo mi me la wa. Wa pa na pariga ye. We ade ba ma agwa. Me na fosa pariga ye. Wa mo tama no kuria. Wa mo ria. Ana du mo bi. Ya mi o mo ni. Eri no gbeke garu eke. Agirere. Ọmọ se de. Awe na ya mo gori. Ọmọ se se yo na wo ye. Wo ya mo sese we. Ugba o menu bo ke. Te no mo sese. Ọmọ se se we. Ọmọ. Ọmọ se o. E mo se o. Ibi ta ko bi je me pi ọmọ mo. Ena. Wo bi ne. Wo jeje. Balate. Kuwe ke jeje ku adagi yo kuwa. O wa gbo mo kuwa nyamu kwa kuwa do mo ri anu kwa kuku. Jeje. Wari yege. Ti mo ne ke ne no na. Yege me. Lema. Ube gona. Ona ni amuri yana. Aba san pa zen ni. Mo be na iji. Woki, osunu Bo na mo bo ko lo no lawe be na do lo bo ma pa ro wa mo bo mu nya we na. E je ma gbe ogogo pa. Wa be so ya mo bo ya we ne. Wo pa ya de ga ma bi mo pe. Na wa ya me wa bi go ku no. Egbe ya na wa kawe na genye na wa yo. Erio, oni onu tama mi. Gwari ye wan yu wo bi na rio. Ye wan yu we. Gwari ye wan yu we. Wa de gbe. Ya gbe. Lare, we no ma ma na ni amuri ani ya tu ebu na. We ni amuri ani wa de gbe gun abani. Obi ni ga gbe yu wa. Wa de gbe bo ga la fe yo. Apomo. Baba la gbe la Lare gwe. Kuma gwe gwa. Oni ma die ma wi da bie wi eti gwe ni ka gwe. Iga gwe ni wu yu awore. We. Baba o la we. Baba la we ya gbe. Èmi no pe keruwe kanje. Wacha ni gbe mi o. No ra ma ga ko ma ko le mi no. Wacha ni gbe mi o. Agbegbe ya kinaga gbon ni wo wa so. Why na we ma mo ko kura. Baba,
No more was talking when you're bum. Huh? Where could when I see? When man I when see. Well, I want to win. You know, can I so young bam one? Well, I want to win. It won't allow one to win. Jill, how? No, when up your mock. Everyone out women when I want. Cook back again, I only know more so. Oh, was so we won't win when they. It won't allow. We don't know any. Then when I went a mock with Pierre, well, I want to move. Reggie, more. No, Sarin of my Ari. What? No, Sarin of Ari. Larry, where am I? No, Saloba, nor your mock, we are not a man anymore. I didn't know mock. Where Yamunu cook, Unga would do Yamunu Yan. Gio, Yama went there. I don't know when I went out to Yamunu. Yamwe. You don't make it someone I don't Sonia Bamo. Is your monkey? Yet it was a very young move. Larry, go at time, Larry. Who got loud money? Now you bought come money. Oh, you don't have boy, you'll be. Amy, no, who got that way? Down again. No, what you? I quick down again. La one. Even not boy, you with that. I get me. Jill, I get me. Jenny, what then? Oh, bueno. Tama wene imabata ibo iliove uga lava bani tari awe omodo ya gbo iliove oda for mi emi oda for kire agbo iliove lava omo o yai abo mama ba pe do to mo tagi wa na wo ma gbe awo wa wa Eo eme ino go me we do be na fun tunu re de wa ya iwa de wa ya wa de Bega una wa muefi. Wa bega una no wa muefi. Ele de ya meta lo wena. De ogwe we ko we de egwe wa ko ri bo yan nu se. Wa ki ata la pa o ya te so e wo iye tutu no mo ibieka o ke no petion no ri gbigele ko tu koko dede ma ri ala na ri Posa wa ke won wa ke won da wo de wo mem nu ya gola menu do ya for yi ma ka mo ma me na to mu nu kwa le ya for yi ko agoyo mo mu o gbegbe kan ari je me no do na wa fu o wa fe o fe fu ari re o fe no ri o wa no o bi ga ro ro ma ari mo o ko na kete ari ete gi iya ele mi o wa Wari Okoro. Bimana go. Ije iran. Warana. Akoni we anaki akoni se. Be wa ya meti wa ya wo gbuto. Aw. Awa ma bagbo wari yo wa. Wa chono na ri na yo wa. E fu sa me so ma we. Italo mo we wo ka me go gbu ya. Iso ma we awori eme. Mo pa yo jare no ko gbe bona ma ka mi ko gbe de awo ela mo pe ta yo agun ye awo bere na ya dame no ye ba me
Riameme eme. Arugo eme. Mwere liloi. Mwere. Kimi. Oh, boy daddy. Kani lo wa na mu go pefo. Yo we kaka mo kan. Do wa e ma mu gbagbon. Menu sa ba ju e ko la we. O ma mu gbagbon no abe ti ya ju meji mu na. O wa ko mi bo re. Ayo na wan ni gbe. Ngo. Never water. Agbogbo ya. Ya balwa ko. Eko. Okuni. Lake ojo. Fusa. Dojo gwe udu ma ti we wo ya wa gun. Gwe o ma be ma wo ni mo ya ni bie. O ti ka ke menu je na. We na gbon fi ona ni an. E ko we bi ama. Me. Huh? Manage me ayo. Ye wo go je. Big up wo go je. A wo ya wa gun. Bele ti we ya gwe gbo me moto. Ere mbara. Awo kono do mi e do die so bo me. Ejeme. Ai. We wa na. Wa mu mana do mu wa. Akosa apiopio we a. Unju ye bele. O la we gbe wa gun. Yo pa na bi dun. Me masa we. Me e ko e ga gun. Ye na no ma dia. Ya wa wuna ba da me gu. Yo dia ri wa gun. Egu. Yo pa na bi dun. Ha? Bo gire na no ai ko wa mu e yo ye wa ni. Era balwa. Wa wo dia. Ama be wu. Ye na no ma dia. E dan mama, we mu je na ri ko we. Ko ate bo me wo bi me. Wa mo se wa igba Take it well. ile we la ni We go da. Wa je yi. gbogbo to gbo me gbo me gbe Wa je mi ni kai. agwa Gbogbo to we wa je mi ni kai. ile we la ni Gbe. igi seti Gbe. egbe gbo me egbe gbo to na gbo Wa je ni una kai. igi seti egbe gbo me Wa pa. egbe gbo to gbo me ile we la ni Yíyó, ẹ ò gbọ́ ọmọ bọ̀yìn wò ó ti àná. Wọ́n ò gbẹ náà. no yi mo odi ama ile we la me bi je me egbe gbo me ni Eme ulu da bi du. erika E mo ya fe nu biele do no asin na. Unye se gbo mo ni kere. No rugo gwa. Do no asin na. me bia e mo mo Yíyó la. ma bia Yíyó la wo. Di me mi we ya po me. o gba mi gba ifa ino gbagbo agbogbo Ó sáré ibu ko ya gba ifa bo ni la ba David ni teju wa yes well ni me ke ni da bo we gume tama we ó dá sí mi. e boni de gume ni o bugba ba bo iga mi o bugba se ba bo after gbigi ti no wa ni mi o bo e bo after gbigi ti no mo ya le ni bi wo du gbagbo no gbata won ni Ya mo na Yíyó fie. Ha? ọmọ ọgbọ mi mọ mọ rí ẹwà rètè. Inú ló bóyá pọ̀. Se gera. Gera kan. Wa. Eme ona se ti me ko. O mo bo kiri be no mo na so wo gwa na. Eme na se ti me e ko. O ya so mo na obi o ka kiri ya ni me. Gera. O alile. Egbe bi o. Uda ugbo atia kini kiri o le ni. O ti e ni gogogo o si ko. Be no wi kan ni gera kan. Eme na ti me ko o mo bo kiri no mai fi enwe. Mi na me ko no ya se. Sopero sade. Wa o egbe o ye gbe tuma. Do alile wa lile ni. Awu gbọmọ ní gbọmọ fiẹ́. Ọ̀pọ̀ pàdódókù sán mi yàn. Eme obi amimi ni o ye nwe. Èmi nà pé kẹ́hìnwé kan jẹ́. Nọ̀rọ̀ àmàgàgbọ́ lèmi náà wí. Bo ja mi di o na. Agbègbè ya kì í náà gàgbọ́ ní ìwé. Ti mi pa mi bege be gboku na no je me. Àrímú owó kọ́nà kò fẹ́ nà rí ọmọ. Ama fu. Ewé nà rí ọmọ.
Me wa bi e be. O pa re mi wa pa e o mo gbe o. Agbon jagbon ri o wa. E ti sike wa ni sike o ko no ke. Nani? Agbon pe na. Pe mi o mo so. Ọmọ. Ama wa mari boy. Ibi je to ka yan po e. Ya po e ohun a. O wa so nyagbe. Ibi je boy. O so nyagbe. Eni no ma be na bie, ni me ka bie de. Gbe ni yo mo, jo ba wo mo so. Enu mo mo nu ko enu ye yeke do gba mu yeke no be die. O ama. Na me ko me ni eti, we no debo no tie your pano. Na me wa ye eti temu e. O ano amu e bo no tie bo amu me. Hai jo mo ki mu e. Nu dari ye tie bo. O amla ki we mo na ni. O e bo ni. Ma be na mi ego we bo ni mo ni o no kan ni wu. Nu de ye pare na o wa ki o we. Ai lo, e wo no kan na wu. E wu. Na ya mi ego no kan na ya wu. E bo ni mi amu e bo ni gbe me. We. Ori no bebe laru eke. Agirere o fenorio wa no bigaro roma. Tete gari etegi na kwa ma biese. Ya yo na wa mi. Eo agonu sayi. Agoni weke wa na kin. Agoni se fi o. Ologure. Epa domo. Baburi. Vamos a la vez. Yo wa bi ai. Babi wa. So. Eko. Wa ko na de ta na ti ko. Ebi ragbon. O dumede obira wa biri na yose. Mo pata mo fefe. O bene vie dose. O pa iro no veri jopo ne. Ya fi vie o kono ti. O pa no ri jopo ne ero o ga se ti do ne. Emiya. Pe ma o ka eme yose. O wa gbo ebo no kwa ebo ke bo no tie. O wo mo pa le ri bo kan wi. No wo pa le bo kan wi. O se ne bo ma ne gbe kere ni ati. Age yo gba o ne mo na. We do we gbe a. Ebe no we ya we gbe. Ama ebe ni no pe ya yire. So, oma, no bo esi no. E ka no ko de. O ya kan ko va. We na ka veri yo e. E ka no jo de. Yon so no yo ko va. Ha, na ga pa yin na ga gbe me. Ina ke ni meru na mi ko no we gbe na. Ina de. Ina wa so mo. Oje. La vez. Aburi on. Wọ́n sunu ye. Àwọ̀ ẹ̀dẹ̀ bá wọn wò bí ẹ̀nà wọ́n sunu. Wọ́n kele bẹ̀rẹ̀ ní àwọn mẹ́ma wò mú. Bọ́kí. Àwọn mẹ́sẹ̀ tí yẹn mọ̀ sẹ̀ wò mú ni á. Ọ̀rẹ́ mi wá gẹ̀rẹ̀ mi pa àwọ̀ wọ́dọ̀ náà wá di owó rà. Ṣé ìyá sẹ́ yẹ̀ ọ́nà wá ṣe fi mọ́ kọ́? N'oge tàbí ṣe bọ́ ọmọ náà máa ẹ̀ sókè hàn. Ọ̀nà wá ṣe àyè. Ọ̀nà wá ṣe mọ́. Ọ̀nà wá fi mọ́ kọ́. Ọ̀nà wá fi mọ́ kọ́ ni. Wá sí àná wa. Ije la yede nege wo biena. Yede nege wo biena. Meri ume nege wo biena. Ume nege. O kwa ko waso. Ime iwe ni tamu gbe na ni. Ume nege no ma nege me. O gbere gbe remi, mu pa, mu ari ogba ogba. O ma o to aje we gbe afian. Ine keniri. Igbi na keniri. Jekelu we na mo bombi ko na to si na e ko no gwegbe na. Eri me yakoku we nware. Eri yakoku we nware. No we na wasiti wasifie mo ko eri o ki ha. Omo mo no ma egba ki ha. U se ai. O wa na egu amegua. Ruda eri yakoku we nwa. O wa na egu amegua. Egu amegua itama we na aga me baba. Bene se gbo me egu igbegbo kwa e. Egu igbegbo kwa ayeye. Egu igbegbo kwa o ki ara mi no akia. Ruda ọmọ no ma soki e han ọmọ mo bo no ma soki han ona wa me ko no ya se a eri me yakoko enwa eri yakoko enwa
Hey! Ije, gwenta mawe. Wawa gwalo fure wana. Iwadiae. Oga gwala iga silegwe. Nuja segu sagbada. Ruda Ogbera neji. Ureni wari Ogbera. Meri, anime. Mewe sase wanama. Ije la ine gewe akwale la aye. Se kamefo. Meri na bakina. Erio kaje. Erio Meri kaje. Ino nyama salobo atoma no we mo bo we Meri onai. Abi wa we no. Igati o mi ni aja. Mejaji ho ni aja lue. Iyan lue no nyama salobo. Hey! O ma wa we mo na no wa we Meri ri abeni ana. Lao mi Meri. Lao mi Meri. Mero ni ke mu ya. La mo wo mi mo. Yo Salubwa, huh? Remember, I'm in here, no? Boko. Mama. Oh, say. Certainement, so big. Boko ya, boko ya, boko ya. Huh? Yeah. Wagi me gay. What we need where? Many messy women now. Even see what? I beg ya mau go to pa ya me sabo ma wona ya pa la me sabo ma gele ka biege oh say yeah say we be what you ah no messy wa huh enagadu basume segbe ewa babe wa dododo igi to wa wa seke bo so odole bo bi e gori e wo no bi e so pero sade na doza agora
Iwe wa ti ogwe na atega uwe no nuwe ya twe na ya Meri we no ba ba khare ko nya ju amu la re o ni mo hun di ai inu na me be e mo nu biele na wa una wa gbon le gbe una wa hiyan ni una de no i da mese bo o wi ami mi no ma esi nwege no kin no ma esi uke han uja e fi han ni yagbon uja e fi han ni yagbon baba me momo ima bia ima momo o he be beta nani ima bia ani we tala ja ununa o ta ko ma bia mo kwa e una wa kisi ka wa ye go lare nwa we ra ni izo gege badima ima ye mu dia ye ni no ma gbade mewe iju enu iyo si e okay zi egbe no ni bia ru ba ke do ya de ni o si o ni mi sama iwe no re no gbe be ba da fun gbe be ba ke do wo se no me na ipa ke do ya no be ni gba gbon na ifo ise ye ni lawa emi no fi ore ya fefefe ekeke lawa no re nu re we nu afia ni mu ka be mari o baba ina kele de be na kele ye fa na na edemu ni akwo e baba te mo ko me gbon ipe Launa, ya dagbe na dem. Na, o ajo. O bi. Ijo. Wa e un wesogo. Ugbe ewe. Iya gbo e. La gbogbo na mi la edemu gbe. Mo ma no ku me fo. Pa la na mi ma ijo bojo no re mi no do gba wa la o. La ede agbe mo gbe fi o ga re mi no. O pa wa vie. Ore o la ja wa na. O we de la na mi iku e de la o pa. Oga pa oda fún ele juhure no kama mebe o so biye ne oga gere o ma ki so to pe no pa to wa na re lori odo de ile ni si ka ki ya ki we no ya ki e gbo we de ina ke no o ma ata lo ma jab ele no na ha eju bi ati e ga fe fo no ma me akore iye yu ko ni re baba aya fe mo na yo to no da so nya gba na ha ile nweni amune ni a atone o agbon lo re iba bo la yu ere me pe ha o sete ise na Efebo no mama riba. Ijo ni o ja ba tu awo. Da gbogbo ìrẹ́gẹ́ ti fi wọ́dún. Ilé ẹ̀wọ̀n ni ẹ má wí amúnà. Adé, ìwò bá mi tó náà sàlùbọ̀. Ọ̀sẹ̀. Ó jẹ́ ìjọ jẹ́ ọgbọ́ wájú. Ọ̀sẹ̀ máa gbé àwọn èèyàn ìwé ẹ̀kọ́ làwọn. Ọ̀rẹ́ bá. Emoja ni mama. What you working on here? What you working on here? When you walk by the girl, it's so as you say. MERI. Okay, I can't wait. Where my own monastery? Huh? I'll go out there.
Me out at Yagmano. I hope we have How many miles? Over a moment, Governor. What about the moment you talk? You are what Who did you want? Where was Yagmano? Oh, I may Governor. Oh, I saw you. Where's the team? A coin. Muzi, we are more than how many miles? I do a few of me. I do a few of me. He had whatever. I go a few of you. I saw me last hour. Hey, Sergeant. Okay, I won't done of Babe. I will take away a move, Benny. And I'm your own orgy. I won't done of Babe and love one. I will any more. I will a cat take you. Oh, I can't bear. Mama, mama. Oh, I had the mama. Oh, bueno, pues muy. Iwa better up there, Wamato, Pikia, ye. Why get your now one day, or the mega cool, we may know woman. O pata mu feno, atela konaga o boss in the ye. Akoni takmona. May no woman. Iwe wati yo wena, atega uweno, nuwe ya twena ya. Usaga boye. Ina wedega gieri amoria, wata lobo rock bagiri e. Ikwe ma okera, yegi yo kanyame. Wagya yo na wani ikwe. Allez! C'est pas que c'était. Wow, si gotso. Ikpolo ma polo. Na na menu sanyebu. Ona menu kwesasi alele. Alele. Amenu kwesasi na kalele. Ge ya be no biwe. Seleke. Idobo ero mi apia. Ya no arigbo ya wera de na ya le egege. Ko ya degewe. Ye gbe wo me no wi ade sin ke sa mereze. Wo me ewe hewe. Le wa se wa wo me be gbe me. Lele. Oh, le boy. Oh, man, ide. What are you like? Oh, my jacket. Lele. Oh, Messi, nous battons wagon. Il va rouge no alari. On tano babe. Oh oui, le lu no agbo. U ba le o ma le lu ai uru ai to ale lu wo ale lu no agbo. Ah, be o to. Ipe o yo be wa ye we no so ri apego. Kekere pepe bu ke so yo to re ke wa geli ke ya we ra de. Eno de boyakmo wa de gebite o enagedo basume segbe ewa babe wa dododo igi to wa wa se ke bo so Odala bovie goria wo novie so pero sade na doza awu gbomo ni gbomo vie opopa no dogu san mi nya èmi no pe ke we konje
Norama gagwa magwa levi no gwi. Agbegbe ya kina gagbo ni wewe wado. Agi mwa wakana go fe no riama. Ewe no riama go tawa no yo. Allez, le va derrière. Je vais pas gagner ma part. Ouais. Tu vois derrière. Je vais pas gagner ma part. Gewa jebirio. Gewa jebirio. Era na una kamera wivinyale. Eniga we. Ikwa nwene. Etuma ni nwene. Nwene ni kaya. Laila Diana. Eri ni nya wasena. Ja, era se. Amma. Akwe. Wabe. Owiwe. Wabe aye ki wa ya ki. Amma na. Wa geri sigo. Amma sigo. Wa ni wa lare wa gado akia. Baba Mario. Wa lare na abi ogwa. Baba, you put a man there, Pierre, your wife here. I want to make this or not. Amagba orinya bo ya bie. E mo pa mo no. Wa bie ni wa kan wo wa. Don na gba so na gba mi. Wọ́n ti pa pẹ̀nẹ̀ tẹ́ gbé. To be we. Ko wa ke bore. We de ba yan. O se gbe na wa be na mo ka o. Aro pa wa. Ba be ogoro pa mo ya. Madam. Mama bugbe. Yo ti na e bugbe. Ija, yo pa kun ya. Ba no kun e dan we e wo kan. Ṣé pé we àti mo na. Ọkùnrin mi nene mo. Ó mọ yo. Ọkùnrin mi nanu ọjọ́ ti mo. Wa ke o. La wa ke wo gba ja pa ma re. Ọ̀gẹ̀dẹ̀ na ma wa so mo. Eri no gbeke garu eke. Agirere ofenori owa no bigaro roma. Agi mo aro kona kete gari etegi na gwo ma viese. Ya yo na wani gbe. Diga. Onya wa ke. Na me, ire na o. Diga ka na we nyare owa ko. Yo to fi ga no be na. Mata. Ki wa ke. Buga. Yo. Ko. Oh. Na me. We mo ke be na. E de na wa ni ri. What's the cooking that? Eh no pe ni wo. Eh o ni wo. Ah, ene wo. Abuya. Ko. Wadi. Iko na ike we ni nyawo. Wewe na wo jo ko ya la wa na fun ajo ari no. Ene ke ni tego. We si te o ka no wa. Ge oye nu wa no gwe me ni. Erima. Me wa be ga ogun na we ni we do we ku. We si. Yo. We si. Na ya tere mo. Dari. Igo no ro ge bu. Igo no ro. Igo no ke mi nyari eme. No we na go na ke me inya. Ijo ye ku gbe ma gogo.
Nike ogo me no ge. Ogo me inaki. Oh no. Bi nyore ne me vio no we vio ari eke. Obi oso ko na we me jagi me wo. Ah, una me maya. Ya we. Me ya wo. Ya boy. Do marry ku si aiba. Do marry si aiba. Wo? Si aiba. Ike den we so ngwe ji na. Ni ma enu e. Wa be go ye ne kita be go me. Walking away the mabu. You want a kilo, my way more booking. Walking was soon. A good obukan. O give an. Well, wasn't. Ignore any view of your ariaki. Was all for no dead going. Go. No, but here we are here. A kiwama, and they are what you do. Oh, Sanu does you. Itabanu, see, now when you take go. And I had tell me when. You know why I get a cowboy. Yeah. Hey, go no rocky boy. Eddie, what is where? Huh? Digologi. Ignore any view of your ariaki. Eddie, walking Digologi. You go to Yaki, and if you're not your ariaki. I got the tobacco. Where? He went out the tobacco. You're a name with your ariaki. Did you know anything? Tabana with me, gentlemen. Egg by my way. Eddie, you have a swan. Eddie, you have a swan. Digologi. Digologi. It's a Yakinya. You're going to Yakinya. I'm a tobacco when you say. What's it? Eddie, best one. Eddie, best one. Eddie, best one. West one. When you're by my way. When you're by my way. Digo, best one. Wow. You have a who done of Babel. I cannot do not your end. I'm going to get back on men. No, cannot do your gun. Who said, boy, to us who go. Who done of Babel? We move. Never buy my work back there. I'm not back there. Mamma work back. Walk bell. Walk bell. Talk about it. Walk bell. Don't go. Don't go. Itabanu. Abakas. Oh, stay. If we move. Uwadiae no wa we kweka. Wa. The asupekwe ma sopa. We got in the mita. Now, do you snow for give me no what you have gone? When ya asupekwe ya zuwa wa maru wa wala. No beke garu eke agirere ofenoro wa no igaro roma agimwa okona kete gari etegi na kwa ma biese wemiona agede be no wo okay wow I aje mokpa mi ogede ni magbera we ugbo sayiba egege ya gbere ika mo sayiwe ya gbe ogede ya gbere gege odo ba me wa o gege ya gbere odo ba me wa ona materia serio me mi pie mo ropa magi emo o sabiri buri
Imu egine. Adewe gbe. Wo e foto le na. Imu e. O gbe mi no saji. O ya gine fi eto ri me. Agi we. So we do go ga do we hama we ne. Ijo mi tan me o saji me. We hama we ne. E mata, ani jogwe. So we hama we ne. Eto ya go ji. Eto ore no nyan. Ije me o. Ore de me o. Wa le imuja. Wa fe imuja. Na. O gbe me. O ma mu. Ni ka wa hona. Adegwe e wa hona. Wo si. O baba yi. Ogbo mi saji. We hama we ne. Mene. We hama we ne. Ore de me o. Gbogbo e gbogbo ya lo gbogbo to ya gbefo. Ogbe me. O ma mu e. Adegwe ya hona. Adegwe ya hona. E wa hona. We hama we ne. O samanera me. Oda na me tete oke makama paye. Ugurere agbo akulo. Ipi uyo we won re we na so ri apego. Kekere pepe uke so ki odure ke bageli ke ya we ra de. Je we atope ise iko gbane Kuku maku. Owe wado. Owe atope. Wa boya. No te gano. Inagedu basume. Igego mona. E wado ta mame. Oge ka bo pa woni. Na we oko. Na we mo pa ona. Oya me ti wa ya be. Where's your job? Why boya? Where's Wa wo be. No gwa wo gun. Adegwe atope. Ise. Na osaji mori. Wa ya be na. Wa ni ga ogbogbo lo ko wa. Na me tinu ya mu gbo wa yen na wo modikin. Me no saji. Ogbogbo lo ko ayikin. E wo na gbo mi lo se fe o na ya. O gbo me la fo elelele. Iya. Ojo we atope. O sayi yo bagunu e. Be ma wo me. Wait, yo be bagunu e. Iya. O fi ma di e o gbo edigbase adotawa. Be ma wo me. O ru ogbe. Du agun magwa. We magwa. Olowo e. E bo wa ku. E wo ni wa e o fi ani ori gbeshi. Oya me ka to ni jo. Ku gba kege. Eyin arugbo mi do aro yo ko ya. Iyan arugbo me o. Oya tara o. Ele ko me e gbogbo. Yimi e bi wa. Imi no fi o e wa ye gbo me leya. Ku gba kege. E na mo yeru. Na do pa ni ka wa so fejo. E na le nujo. Oya na se do pa wo ye mu na gbogbo. Iyo igawe wo gbe. Ko bi na le ogbe kan. E na le je. Ako pa na aguge. E no ki e na mi o. Ama bekere. O kana gbate. Atuga de bi obi amimi na na ko agai. Oi pe wala ezo gete mi. Wa di opia. No wa make me nya kiri. Ana wa na wa mu rafo. Belu gbe na. Asona. Adogbe ya won na. E ya se mo na. Ona o kana na. Obi amimi na. Me na ka wa re. We no say na. Ona we no say na. Na kere na. Oju wa pa ya na. Awe. Yo ko na. Ugbeje. Egbugwana o to ogi no debu. Hi. Oseme. We de mieke na moji no rama. Agwe no ga kian ke tofu egbe a. Oh. E ugbe no keke. Dem wonu tare. Kere yo miena. Kere miena. We mi gbe. O ko na. O ka bo pa mo ti we. E wo bi omo. Iye no bi omo. Omari ku gbagba be no ri ku gbagba. Wa sin re we o ha na oji. We wa mo fe. E to we mo fe ye be iresi. Amagi wo ku we nya. O me geru jade bai. E wa mu. Mu e wo raye. E wo dogbe. Egbe we. O te we atope. Dem do see na see ne. O gba pa ma bo eji. Ma bi jo gba owe. Owo kana ra tu osi. Wa bia. E fa fo wa bia. Awon ge osi. Un tanu gbabe. Han, le le ja yunu wa gbon. E bage osaji.
O ma wa ri agege nínú ya fin o. Imagine Laro kuna. We jaji we omona. Mo bi o imagine o jino yara. We. Imeno. Yo ki e ro kuna un dam. Wọ́n gé òjì. Wọ́n na bí ọ ẹ. Wọ́n gé òjì. Mo dáná o. Un dànù bá. Aso le ku e ọmọ dan me pegbe ya. Wẹ́rẹ̀ mi okú o. Ọmọ ni ẹ bí ẹ na wa gbẹ wa ya o. E ma mi gbọ́ la tẹ o. Ajo we ato. Owe. Ogbogbo na. E pe ma gbọ́ me. Ọ̀nà pa modi. Ọ̀kọ́nà wẹ́nà wà rí ọ̀pẹ̀ wọ́n wọ́n fi ẹ̀yẹn. Ìdá ọ̀gbọ̀n. Wẹ́n mi ò mọ ekele yí ọmọ náà owó náà wà gbòmí ẹ̀wà. Òkú ó lè má ṣọyàn bí ọmọ ní òwe. Àtàwọn ọ̀pọ̀ tó tọ̀ ṣe. Ọ̀wẹ́ àtọ̀pẹ̀. Ọkà àbọ̀ pa ìmọ̀dín wẹ lọ bí ọmọ. Wọ́n kékeré náà mú bí àkẹrẹ ọmọ. Ọ̀wẹ́ náà pẹ̀ ọ́. Òkú náà àkàbọ̀ náà wọ̀ta. Wọ́n bí ọmọ náà. Wọ́n bí ọ. Wọ́n wẹ̀. Òwe àtọ̀pẹ̀ yìí. Mami kò náà. Ọ̀rọ̀ ayé nẹ̀. Sopọ̀ paná ọmọ náà. Ọ̀kẹ́kẹ́ náà wà mọ̀ òwe rútọ̀. Náà rí àsìwé fáyẹ náà yà bọ̀lẹ̀ kébé ní. Ń dẹ́ mi lọ́wọ́. Òjì ẹ̀ nà. Ẹ bá jẹun. Èyí mẹ́gẹ́ ẹ̀kọ́ yìí o. Ọ̀kẹ́kẹ́. Aṣọ ni a wà rí ọ̀lẹ́. Kàkà bọ̀. Ìwọ iná kẹ̀kẹ́ a wà rí ọ̀yẹ́ fi asẹ́yìn náà ní dáadáa. Wà lóga yìí. Ògà wá sí àgbòfẹ́. Àlèlè náà ògà wá sí àgbòfẹ́. A wà bí asọ́nà kẹ̀kẹ́ ni. Àwa bọ̀lẹ̀ kébé. Abẹ́kẹ́ lè rí ma. Ede ẹ̀rọ ẹ̀jẹ̀. Ilé yà rẹ̀ ma. Wàgà ẹ̀jẹ̀. Ayé ni ọ. Ọba ẹ̀rẹ̀ mọ̀ pa gbọ́ bí ẹ. Ọmọ náà ni a. Àwọn ọ̀nà ìwò bọ̀ pa. A máa yẹ nínú yẹn. Bẹ́ẹ̀ náà ẹ̀rẹ̀ náà a máa yẹ. A wà gbẹ ìpéku yà. Àwa. Nálẹ̀ ká wà á gbìyànjú ìpéku. A rí ìdààmú ọ̀rẹ́ ìnẹ́. Òwe àtọ̀pẹ̀ yìí. Ọmọ. Ọ̀ẹ́ nìwẹ́. Alẹ́ nínú agbọ̀n. Alẹ́ nínú agbọ̀n. Wẹ́ máa wẹ gbòòrò ẹ láti agbọ̀ rẹ̀ tẹ́ ni. Ẹ̀rọ ríra, ẹ̀rọ rí ìwẹ̀. Wẹ́ máa rẹ̀ ojú ìwẹ̀ tẹ́jú ni. Agí ọ. Ìmẹ̀rí jẹ́rẹ̀ kú gbóde, èyí jẹ́rẹ̀ náà gẹ̀rẹ́ ní Ìdáhùn náà ìdáhùn. Majugbo, Marikia wo dugbo, menala dugbo romi, ona lo belo be. Ime rogo de ya gbe makie, wo ta majo. Ige na agbarede, nwe susu. Image, owo kana, oja gbonje ni. Ante we atope. Emi nu we ku gbawe. Owo kana, oshino. Ope ni ke gbegbo. O mari. Owo na yan ki e. Bogie. Tano pape. Wà gbẹ́dọ̀. Ọjọ́ ìwé àtọ́kọ̀ Obẹ̀rẹ̀ òpó náà. Kàmáwì lọ́dẹ̀gbẹ́. Lọ́hàá. Kàmáwì lọ́dẹ̀gbẹ́ ọ̀hà ìwòtọ̀ náà. Gbogbo àtàlà yìí. Rúdà ọ̀wẹ́ gbòòrì mẹ́mẹ́ kúkúnú ọ̀jẹ̀. Ẹ̀ nà. Ọmọ akẹ́rì àmẹ́ wa. Òwòrò tẹ bí ẹ. Ẹ mọ̀ tá ẹ o. Àtàlọ́ tá. Wẹ́wọ́ òkú. Ìyàwó yìí. Ọ̀dà bẹ́ẹ̀. Ẹ má bàbá wa dódódó. Ẹ má dáná wọ gẹ́lẹ́ bí ọmọ náà. Ọjọ́ ìwé mọ bí o. Ike ló bá wà sẹ́kẹ̀ mọ́ so. Ọ̀dọ̀ náà kó bí ẹ̀kọ́ yẹ wo náà. Iye máa ná bí ọmọ. Ọ̀rọ̀ abẹ́rẹ́ mọ́. Ọ̀rìnrà máa rà. Ike gbé e. Sòpérò sàdé náà tó sá. Àgàbà ayé mọ́mọ́ ẹ̀. Ọ̀nà yẹ wáyà. Ọ̀nà yẹ nyẹ̀nyà. Lọ́mọ nyà yẹ. Olùwẹ̀ bẹ́ẹ̀ náà yẹ. Bọ́jà kékeré bàbá tó gbọ́n náà wọ́n mọ̀ náà yẹ. Wọ́n yàrá sí ẹgbẹ́ bí ẹ yìí. Wúmi wá wò mí rẹ̀ yẹ. Èmi náà pé kẹ́wé kan. Àìwọ́ kìkì àìwọ́ kìkì. Nọ̀rọ̀ àmàlà gbọ́ wọn kọ́ lèmi náà wí. Àgbẹ̀gbẹ̀ ya kì náà gbọ́ ní wéwé wà dó. Ọ̀rọ̀ àìwọ́ gẹ́lẹ́ bí ọmọ náà. Àrímú ẹ̀wọ́ kọ́nà tó fẹ́ nà rí ọmọ. Ọ̀gbọ̀nà wẹ̀gẹ́lẹ̀ ìyá yìí wò wá bí o. Mọ bí o, má gé òjì. Ọmọ dáhùn wẹ̀. Ewé nà rí ọmọ bá táwa nà yẹ. Iyì gbọ́ ẹ̀ nìyà. Wẹ́rẹ́ ọmọ dáhùn wẹ̀.
Agbonjagbon. Ewo me. Owo na won le ma mu. Asebe ku omo dan le pepe ya. Igbe wa wo me wo. Agbon pe na. Gbakun mo. Ewo me. Owe ni mi e ma ye na kin. Wa do agbon ni. Wa ni won wa yi gajo. E ba ga ri oku na re. Ndo de yu ni. O ina ga ke. Aga ri o ye. No. Ogbe atokpe. To ma no re ma na no age fi awon. Ale mana Wezebe. Nele bona. Wa ma me emeyi. Wa ma me be bona. To ma no age fi awon. Pa ta mo ege. O de yu ni. Ewo me age fi awon. E mata no. Owe. Go wa me ti no wa ya fi awon. E mata no. Wa ta mo ege. Ja. Wa ma me bona. Emeyi. Wa ma me. Wezebe. Do ma ko no age fi awon yi. Lare we. Nele jaju nu wa po. Ebi ni ma bro ma wona mo yi. U do ku bo we. No fi awon we no fi awon. Owe. No fi awon. Ama o no le be. Fi awon yi. Gba fi mo yi. Gba fi mo yi. Ọjọ́ òwe àtọ́pẹ́. Tu ele le wona. Ọjọ́ òwe. Owe igbe to bo wa. Ẹ á sọ gbé o. Uri no je go we to bo wa fi. Wezebe. Ma so pe. Èmi gbàgbé. Owe. Wéjò pa. Owe aye tuta. Èmèyí àgbọ̀n kan náà. Owe no tana. Èmèyí. Owe atọ́pẹ́. Èmèyí. Na Mo fi ẹwẹ́. fi awon yi. Mo fi ẹwọ́ wí. Fi awon yi ma no we. Tó pa nù. Wà á dùn. Fi awon yi o. Ma le. Obo kan ju won e mo ni no ma. Ma no we ye ke o. Ọjọ́ òwe ma no we ye ke fi awon yi. Ó yẹ gun àmì yìí. Ó yẹ gun à. Báwo? Sọ́wọ́ náà ní àyà. Tọ́gì Manuel. Gbogbo àmì ọ̀lẹ̀. Oko mi ọ̀lẹ̀. Ẹ máa wọ́n rí kọ̀nyà. Ẹni wọ́n ẹ̀. Ọmọ kí n àárín tẹ̀ máa dà. Èyí àgbọ̀n ọ̀gá sọ lọ ó ní àyà gbẹ̀gbẹ̀gbẹ̀. Ní ayé ìyàbọ̀ àbẹ̀gbẹ̀. Èyí àlẹ́nu ẹ̀ mèyí. Náà, ó gbé ọmọ òun nẹ. Ọmọ ya mi ẹ̀ ọ̀kẹ́ gèrè wọ̀. Ó yẹ pẹ́ báyìí mà. Wẹ̀ wọ́n rẹ̀. Ọjọ́ òwe àtọ́pẹ́. Ó yọ. Túkà yìí. Sẹ́fẹ̀ mẹ́nu sáré wẹ̀. Ọrí àgègè ìgẹ̀ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀. Ẹ̀tọ́ ìwà ìfẹ́ ń nà mọ̀mọ́. Túkà yìí bàbá yẹn. Ẹ má ta sọ pálí kẹ́ Bọ́mọ̀gí ẹ̀kọ́ ilé àpò ẹ̀ náà rẹ̀ dẹ̀. Ìgbà wo ló jẹ́ ẹ̀mẹ́ náà ya ìmẹ́kan? Ọmọgí yìnyín ẹ̀tọ́ bẹ́ẹ̀. Máa hàn. Ló bá yọ pé. Ọjọ́ òwe àtọ́pẹ́ yìí. Èyí kọ́ mi yà fẹ́fẹ́ lòun náà kú kẹ́kọ̀ọ́ lòun àtẹ. Ayé yà á mẹ́. Ọ̀gá yà á mẹ́. Ẹlẹ́wà fún ọ̀hà ẹ̀ mẹ́. Wa ya bi afi awon fo. Bàbá ọ̀nà yìí. Ó kọ́ ẹ̀ kọ́ náà. Ayé àwọ̀wọ̀ ẹ̀ gbìyànjú ẹ̀rí ẹ̀rí ọbẹ̀ ènìyàn pọ̀lẹ́ ní ẹ̀rí ní àgbẹ̀. Ẹlẹ́sà mẹ́nà wọ́n wọ̀n. Ẹlẹ́sà mẹ́nà wọ́n wọ̀n. Wọ́wọ́ ìwọ̀ ọbẹ̀. Ògàdúrà bàárẹ̀. Bàárẹ̀. Àgàtọ̀pọ̀ mẹ́kàn wọn náà. Ẹ̀dọ́wẹ̀ àyà mọ́. Wẹ́nà ní ìjẹ́ ìfẹ́lẹ̀ níwọ̀n àyà pàríkò. Ìyẹn wọ bàwẹ̀ wọ nyẹ̀nyà òmù yà. Ọdẹ máa wọ̀ gẹ́lẹ́ ẹni mèyí. Ogbon mi ẹ̀rọ amákìyàrí ẹ̀gbẹ́gbọ́n amọ̀wọ́dáyà rí ọyẹ. Rúdà wọ ẹ̀mí yìí. Rí ẹwẹ́nu àrí ọ̀gbà. Rí ẹwẹ́nu àrí ọ̀gbẹ́ rẹ̀. Ayé pé lọ́mọ báyìí náà. Lẹ́yìn ìdájú ló wá pọ̀. Ojì. Lọ́kọ́ lọ́jọ́jọ́ máa rí ẹ̀gẹ́ agbègbè ojì. Àwọn yìí máa wò ó. Àwọn yìí máa wò ó yeye. Ojì náà. Bèrè àbọ̀ òde àwọn apapọ̀ wáyé. Ẹ̀ka kókà bọ̀ òde àtọ́fíànú ẹ̀wọ̀wọ̀ ọjọ́ rẹ̀. Origine. Ina mi yan wasu ne na origine na mana. Ameme mi no le ti le gbiji ogun a. Ojo we revo. Abi ni won revo. Ameme mi no ha be kere gbiji ogun a. Be meji we ka meji ogwe emi nu na e ma. Ameme mi wa no e be kere di ji oyi. We mi no hu na ge ma. Ti wa duwe na. Ọtẹ́rẹ́
Origi onugwe wakana. Wagi mevo. Iji o. Oh my. Oh mano andi agugun abedi yo. Meme tire gbiji o. Agbonya on ebe bona be no ji e. Ami on no gugi je ne. Mo bo be gboku oni. Ha. Mo bo be gbe o. Uda wagi mi o no gu. Omo pa yo no gu. Awa ko wa ri ye ne wona wa ya no wa ya ri ji obo na wi e ma ni ewu no pa wi e ma ni ewu ojo we wi e ma ni ewu ojo we no be si kedine o wi e ma ni ewu do no yo no wu no ni na gbo ye na wa mo iji o wegbegbe iji o wona gbe o wa mo ti o ojo we ma ti le ri ji o yi awa ti wa ro re ri oni na wo wa ri ji obo ọmọ o owu we ri je me Iji o ami ono ma ebe bo na ogbenori ka ogbenori udo ogbenoku do de ope meke tamu we meme ti le biji o ima o ne mere gbe me emere ti le bumenye ru doni ile orion rokpa ni hian ya ti guji ogun ọmọ o na ro be ri oni ugbe ama mi no gi e ti guji ogun ani ọmọ na ro oba wa ewe won age owi e ma gi yin o pe ni awe ne do se ni seri yen eri ono bi je ne ari aro be ni ara ro ya so do gbe ma on ne mi ji o no do mi ne de ami e pere do be eri wo gwa ama wi ado ama o we be ka mi to oh ya wa no we ni wa ki ata la pa o ya te so e fona awa ti wa ro kan re na go na we kwego pa we kwego ni we no we agbewu wa ya se gboda fun kiri o give ire ya o ya dinewo agbon ya ya re re mama o mo na ra go ni agbon me o ni ge dibi agbon me o ni ge dibi agadi agbe rai agasagba na ke na ye inu do sume o iwe ya maswama agbon me o ni ge dibi agbon me o ni ge dibi agadi agbe rai agasagba na ke na ye inu do sume o iwe ya maswama alele walking on avia we na mo ba bi ta mo na wo pa wa egungun wa si we o wo kun we awi o ni so la ro e fi wa iye we gbogbo gbe mi na ya mi we o biju e o da ogbon o salobo akin aya we kin o po ma o kin ari e o se e ya kin ro mo e fi baba se na we ko be mi le ye to ise na ugbe mo be e me tam we na mo bo ge gbogbo ni o e yo e mi ro pa ke age me ide ma na no mo ra gagi me ide ma na no e mo adele ma o ni baba wa ke gbomo mo ade o le na do na la baba we aso ka ya ma na mu vie o ya ma le do o vie vie alele yene no kai we ga o ni mege vie o be wi o so na iwe o ngwe so na o gege no ri no ya me vie ege kege we ga do ba we ni ara baba do do no ege ni ma eje alele we nya me me ni we
dollar will be singing you now, Wana. Baba, I'm already singing you. Oh, singing you. Baba. So, Baba, who knows the general? Are you a dubutane? Baba, no, yeah, the same. Keep me. Lady, we're married. I know we are this. Oh, Baba. Lady, married. Oh, Baba. Dini ya gwale very good. Yeah, Baba. Mom. Ele ino wo me. Bogi si na regu ya wa no kwe ni we wa kya ta la pa o ya te so e wo. Iye tutu no mu ibieka. Uke no petion. No gi gbigele ko tu gboko teze ro pa ma gi ala wa gi. Wa ge me Nuria. Ma, Ekudio. Ma, you. Eri no gbeke garu eke. Agirere. Ofenori owa no bigaro roma. Agiwa. Alele. Wala bena gai. Wala bena nuwe. Alele. Wala me bai. Era ri bai nu. Era ni me le to ni me aya lele. Era na mu. Alele. Lele. Lele wa besua mo di ase. Wa besua lele. Wa se mo bo be ku. Alele. Ubuza mo bo lele. We. Oh, Samanera. Gẹ́gẹ́rẹ́ pẹ́pẹ́ òkè sọ̀kẹ́ ọdún rékè wá gẹ́ríkè ìyàwó ẹ̀rádé. Inú dọ́bò yá pọ̀n, wà ẹ̀rádé rẹ̀bí tẹ́ o. Alele. Baba Iden. Iná rẹ̀ dùn gbọ́sùmẹ́ ṣègbè. Alele. Baba Iden. Alelu nu agbon. Baba Iden o. Wa ko ni mo to wa. Wa o ne gbese ana yo. Ide baba. Kene baba. Bo ba da do ri ra na. Alele. Baba. E wonu popo nga ni do ri ra. Emi. Bo nyenya o dai na. Icho bi meno do gume di ra. Nyenya o mwewe nege yi. O pera betia. O se gbe no je bede. O bete we de me nyenya o mu a. Icho mo do gume di ra. Wa nyenya o dai. Ya nyenya o dai. Ah, o no ya ke ya ke. Wa mo ti nya. O we de me nyenya o dai. O betia. Le no do tuta. Oh baba. Ngari e ba ina. Do ta ron ku gagba gi ba ina. Ko fo me ne gie. Gie baba, ko fo me ne. Ah. Oh baba. O ìwé Mary náwó rẹ̀ ìná fọ́nkùn lórí pẹ́ tó ìwé nìkan náà kí o. Èmi. Oya de. Mi chomo. Dogun mi di bai. O anyanya o mu enege yi. Wole bai na. Gbe de mi. Wole bai na. Gbe de mi nyenya o mu ya. Bo se no la ku ye di bai na. Ah, no ya de mi me ya ke. No gi gbigele ko. Yago inu ai. Suaye. O me gbo. Okun adekere agbon. Aya o me gbo. Wa muze. We. O me gbo. Wa mi o. E ko akele bra. Okun adekere agbon. O me gbo. O yi. We are ready you. Wa ready you. Ko akele bra na ya po.
Magie. My work. Eri no gbeke garu eke agirere ofenori owa no bigaro roma agi mo arokona Igba ati ewe idati eyiwe ni adokun ni jeje ge eyiwe na ni Lórí lórí ajé rẹ̀ fi hàn yẹ, ìrìnàwó ní lórí fi hàn òré fi hàn rí. Ọkà àkà okòkò ìkùjọ, ìyọ́kà ajé lẹ́yìn rẹ̀ yìí. Ìdè mú bíá. Ike tó wà wá sẹ́kẹ̀ bó so, ọ̀dọ̀ lọ́wọ́ bí ẹ̀kọ́ rí ẹ̀wò nà bí ẹ̀. Sòpérò sàdé nà tó sà. Awùgbọ̀mọ̀ ní gbọ́mọ̀ bí ẹ̀. Ọ̀pọ̀pà ló dókun sán mi yàn. Wàrẹ̀mẹ̀ yìí. Eo sàmẹ́nira mi, orúgbó nílá, wọ́kọ̀ tútù lápá máa páyé tó ra kùnú yìí o. Iye. Wàrẹ̀mẹ̀ yìí. Eo sàmẹ́nira mi, orúgbó nílá, ìwọ́kọ̀ tútù lápá máa páyé tó ra kùnú. Ameni wenu mu yere sema yeti. Yeri na meme chese mbane to. Lele, ameni megena. Oh tina. Era mo akwesu. Iga wenu jo irania. Kubi aso. Lele, ameni megena mama. Lele, amena mati. Amena mati lele. Why ga pon o? Agbona se. Wo no ti se ga me na no wasi koko kwana lele. Amena wasi koko na. Alele ogbo maiti. Wo we na me na ti se. Lele, amena wo mati. Alele, alele. Akene. Akene. No gba gbon. No gugu e. Wa lu nya gu ba gbon lele. Sama baba. Akene. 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 La go de. Akene. Akene. Gba wa gbon. Udan. Udan. O fi wa te wa. What? Ayo! What? What gbe o gbe. O ki agbe wa ya we duro mera lele. Diga se wa lele. Iji ogbo a. Iji ogbo wa. Wa gbe o. We ni mama ere me ya se kona. Na. Yo, o wa baba. Baba. Baba ti ba ogbo a. Na le, na bi ko na. E ko to sina. Ena daga bo nya. Ena daga bo, Wa bio ya. Bueno! Igual bueno! Olha no colo de Benin! E era água! Diga esse ué! O aí! E não já vai ludo nele! O que é que não já vai ludo nele? Ué! Ariano ga jagbo! O ga mi mo gun yo wa! O ga jagbo ya le! O ga tege mo gun yo wa! O dali! Ya jore! Iyere odogbo. Iyere ogan po. Ogan po. Ogan atwagbe. Ogan po. Panu kan. O samenera me. Ogan po. Ogan atwagbe.
Mama, when I want him, I'm It's your move. Ije, baba tiene na ama edokpa oje nijobie. Wa mi o ama wa do yo wa ya de ni aiti ene na ama agwo ekunwefu. No gwo noro ya ri o. Negi pa wa wa ri ya. Eri no gbeke garu eke. Agirere ofenorio wa no bigaro roma. Agi mwaro kona kete gari etegi na kwa maviese. Kaba. Allez. Baba. Boka no mana yibe be demusena. Baba mami. Igbe paloa. Ona materia serio, baby fe moro. Ome mi we ni ata mi. Boni akuki. Wana mi ewe ijeme ma we me. Papa we wane nka. Mi ta salobo. Alele. Baba. Alele no agbon. Èmi no ze ni yue. Mana we me. Ìyàwó ni ke benege na yita. Ede idu gbe. Ede ga be moving na kwe. Obedo se beni majena. Ukani yeye tafo. Sukma iga filo pa. Tekere ma wewo. Rudo otanu no eni. Ale no. Èmi no ze ni yue mana we me. Ege ni yue ya hawa. Ni we gbe ma gbafa. No ya bio. Iwe ke ga uru ewe omopia e ukun we eko eyin abie o no omopia ni me wana ori bio soto ne na do mewe omoko e obie wa ge 20 ke ya fefefe omoko e ya bi amugbe o ke ga wo omopia o kan o yin kin abie no salo ba gwale yi ni bi so to ku na onyo ze no mana iwe me kege ni ade oze no mana we me yo ero Baba wana mi ewe ni je ya u me ho ya we teme ni ke ho ogo me na luga alelu no ma baba o ta no we no ena Odo e ma veni me, iju e we ano tanu. Imae, boze. Wage gbeme. Ya te ya gbo se wa be zedo. Ha? Ali. Baba. Ugbe. Ate gbo se wa be zedo ni. Ate gbe o se wa te kele bo wana. Eze. Udeze. Baba. Beze. Boze no mana kama me. When we work in this and we na si oni ba we joy. Boze no mana kama me. Na we ga be kama wo be boy wa be do agui. E ga nyo be do agbo e. Ugbe mi ni egbe me goyo ni. Oni gi umu ewe ni o ka gbe me de yi. Ade
MERI ropa. Ba mo kan se. O papa, aga kele we na gbode na timata, was na na gbo. We mo mi. Iteka wa mo rio. Ikawa o let yen ikawa. Me no mu MERI a. De you know. You know that na yeti. Me ma so ma agene de. Imesu diwo. Agene o pe imesu diwo. Agele weti ayi. Beju e awala gbon ni. Egbin ya abuja ode. Ihan ya. Iyan set mi. Me ma yen no mu MERI a. Ma yen no ze ni na do yo a. Be gba agene. Iyawo no ri ba mi. Ogbe mi. Same me ni yawo. Ogbe mi. Agbe no be ya vie mi o kono rugbo no vi ari ekinu ya kin no ri gbogbo me. Igo no ro. Eri me. O ma da me o. Du ni aya dai o ni. Ogbe mi. No. Ah. Ayi. We mi yo. Ana o bo ke kan. Awa gwa lo te no we bo. Jem na wo. Ni jo ga igbe. Mo se ni we na gbe. Baba, de na uyo e do pa do gbeli ma ya wa wo wan. O ogi me no ro akawa ewe oni oni me yike o na. O wo gba no ro we atogi me no ro wo gbe mu a. MERI mo ni. Ogi me o se ti gbe mu a wo gba no ro. O e boy gba wa se ti bu wa. Te de se ti bu wa abi MERI. Sukma o e po ye ke na me gbe me e o ma wi e o mo va gbe mi. Igbo eju eme tí wọ́n rí nori be tí mo gbé inú mu agua. Baba, hey vie, baba. Baba, hey vie. Eme, ama. Ose de no gba ye do. Baba, Ma Alele. Papa. Ya lórí alele. Ìran máa abẹ́rẹ́ ẹni. Ya lórí ẹ̀ máa. Bóyá lásán ló bọ̀ á. Ẹ ò rí ọkàn kiri gbé agbọ́nwé èmọ́yà ni mẹ̀mẹ́ yà fẹ́fẹ́fẹ́. Obi am o kakiri o me ni na to ko so bi o da mi na gbo ma na bi e mi me o ma ge mi na no mo no mu yo we ni ye do gbe mo ubi o ami no ida ke mi de abi ti o ni ke ya fe no me ba mu na ge me eru ni ya re na ro e fi ai kana Evi me na ge do gbinu mo ri o kakiri. Ona. Ira me ate me na ge ni. Mamu boya yi. Na mo. Utoto enwe kiri. Ara mi me na ya ojo, iri ya me nwa. Be na ya wulu ri enwe ya agbe. Ema ya we funene awi amimi na no ma bieru di me no ma yi me o wen iye ya gbe me ru yo ma ore so ba no do bo o yo ma o yo ma o yo kere mu di gen ni kimi ya ni we ya o ba ya boy so ma we me no ro lórí wọn dàbí àmà sábàánà yẹ ti mẹdẹ ọyẹ ti gbé wọn náà gbèrè àgbọn yọ ní wáṣẹ. ẹ̀fọ́ bò ìdíwọ̀ èrè jẹ́ à ìdíwọ̀ èrè jẹ́ àfọ́gbò yìí wúwo olùgbégbé ta èmi iná máa mi àgbọ̀nrín náà parí ààrẹ ní àgbọ̀n fínẹ̀ ni ẹ wọ èrè yẹ gbé ta. Dejen we so nai o kwesi me wo yi keni ya ye we ya ati baba na ni ato we fi we de oge ejere na re go na mu nyanu wa amu are ki wa ya kan gun ana mi we o son pon e de kekere gun
na so na ibe tiwe na gom gbese me na me la wo okay awe la wo obi awaje na e taliban ni igwale be na ye igwalo won ugwale talebi no ugwale talebi mo ge na funye me buri e fa no nyame o funye me buri e ga ya fa no nyama mo gwegwo na ona tu pierere na la wo e ga ya fa no nyama e ga ya pa e fa no nyame igwalo mo gwegwo a una fa no be na yo gwenya ye mu jimu taba Fabo, wa me ni nyene na ni nye ku wa gbon. Ka lo beta wa gbe na gbe na. Ni wa ya ni nyene ni wa gbe wa gbon. Wa ma mi wa o gbe na. Wa o ta yo, ja ga ni wa so ani nyene. Ha? Abu nta. Ma ba ya gbon ni. Na me gbon. E ta lo kan lawe pe. Ta lo wa bi e mo bi. E mo ko kan kiro wa. Wa bi mo ko na ko mi ru. O ka wa wo ri ya. Ta ba ya gbon. Ha o wa gbon. Aya o mi dada. Ndan. Abe asen felu e de ba Afen la gele na. Felu e de ba. Ikuri pa fe gbe ba gbon. Gbe. Uto. Agwa. Gbe be to. Ingunere no mu e na o kan yu. Buenya. Mana ruwe nwa. Buenya. Mana ruwe nwa wana. Gbe. Ha? Awo ya ndan. Mi down no baba. Ndan agbabe. Wori ala gbon. Tana mama. Abaza gbaze ni ya. Magasin. Ti manzi. Gbe me nyere na gbe me. U gba ibie. Gbe me nyena. Ba nyene ni la wa gbe ba. U ki aka. Gbe me nyena na. Abu ntanu gbabe. Gbe unta. Ni wa ri we u gba bu wana ya. Ma ke gbe oke no ma. Ma ke gbe oke no ma. Mo fe. Ni me tanu ni bu wana. Ni mana fi we dia. We ra me o kan amo egbo. Amo egbo to ni. Eni ka oni o kan bu egbo to. Eni ka oni o kan amo. O kan bu egbo to. O kan popo ni. Ki me kuwa. Age ni ka o kan ka gbe. Nega ni ya de na ni we na. Age ni ka do ya mo wa. Ni ka o ti mo na bu to. Gbe mo pa. We ru to mo wa ru. Gbe mo ba na ria. Imari e ru do ya mo wa. Eri e ru do gun e to lu wa. Owaji nuna mu wa na ria. Ni ka o kan mu egbo to. Amo egbo to. Ere ni ka ka me mu wa fa. O kan mu egbo to. Ki ma ku wa ya. Age ni ka ka. Eni ka ka mu to. Age ni ka. Eni ka ka mu to. Amo egbo to. What's in Nigeria? Gwagwa ba de pe onu ra ve na genye na maru. E gwagwa ba je go de me tama. Ni me no ma maru na wo fi we. E o do aro bi me ba o gbe ra na. Ko gwagwa na ba pe we ra ve na maru. Na me bona mi bona o ko ri ade na. Ni kweru ndawe ya. Ni kweru ndawe. Wa be no jire na. Ni kweru. Thank you ma ni wa me di ku yo to. Gwa bo ka ru wa ka jeri ade. Enye gwe gbe ta no se ko gwe na mo na do aru ye na. Ya kwe gbo bo yo. O mo lo no ya le gbuna. O gwe no wa mo ebudu ni me na mo na ba e ni wa bi so na ya ti ke wo boy. Wa yu gwe mo no na wo bi gbe ta e ke wo boy e go yo. We be ati so gwe fun we. Ya wa ku. Wa ti ra wa ya mo mo wa ya bu yo. Wa manu. E wo mi okori. Wo mi okori o okori ku. O se ya na mi. Ta na kususu na. Pe wa. Usara boye. Ina wede gari eri omori e wodo lobo ro pe ni e pe ma o kira e ki o kan ya. Kubana kuba eu kogbo kugbo Adiki kogbo wadare o aso bayi kugba kan mo me
Benoît. Pas sunu. Pas sunu. O kò gbà náà o. O kò gbà náà mẹ́wẹ̀. O gbà kan mẹ́wẹ̀. Ìjì. Kó tó jọbọ́ là ní sábà. Jọbọ́ là ní sábà. Fún mi mú wá rí wà. Tó wà ní mo ní ọbọ̀rọ̀ wá. Ọbọ̀rọ̀ wá gbà lọ́wọ́ bó mu mi àrí egbò alẹ́ ké mu mi àrí ẹ̀ náà gbà ọgọ́gbọ̀ ẹ̀ náà o. Ẹ ọgọ́ bí aga. Ọmọ mẹ́gẹ̀rì gbó ẹ̀ náà. Ẹ̀rìkín. Mẹ́gẹ̀rì gbó ẹ̀ wò. Kó. Ige mi ìfò. Mẹ́gẹ̀rì gbó ẹ̀ náà. Kékeré gbàgbé wùkẹ́ sọ̀kẹ́ ọdún rẹ̀ kéwà gẹ́lì kéyà wẹ́ẹ́rà dé. Inú dọ́bù yá pọ̀n wẹ́ẹ́rà dé rẹ̀bi tẹ́ o. Mei. Bogi. Ah, ogwe ke kugwe kwa kwete obana. Ogwe. Ah? Na mi egwe, na do fi bo wa mi no mi keri ade, bo mi bo ogwe no hia. Ama we tu apeda o. Onu gwe do won meba. Ama se na won maba. O ke se gbe we do na. Ya. Ona ba fun. Eru gwe hia. Esu, I mak pe su no ro ku. Oi moi. O ama mori di magbe ko we. Una bumi ade kele na fe ko to ta go mi arie. Una do won mi. Ah? O mi me mugbe. O gwe ma e tuma ka gba me bo na. E tuma ka ne. Nei. Ai tenu guje. Ye wa yu wa bo na. Iga kwa ho. Benu ma na ru wa. O we ma ro pa ma bo na so na. O we ma ya so go bo na. O mo e. O me mugbe. O me mo e. Oyi memwe. Mei. Adoe. Mei. Pugi ade do agume ko do ati. Ekele na o sa bo na mu danu bwana. Mu danu gwe jibo bwana. Ekeke. O sa bo kan simio. O simio. Wo? Gwe. O simio. Gwe. Ige we. Ige we. Wo? Uga je. We man tava sakma se. Na gyo e kama wati we no dere. Amu famo bambe. Kya wa no we ni we wa kya ta la pa o ya te so e wo. Iye tutu no mu ibieka. Uke no petion. No gi le ko tu gboko tezero. Alele. Ekeke ade. We are sekule. E na le bu yo na kamo e. Aje bokai. Yo, I'm going to buy a fish for my life. Ọmọ nùgbẹ́ bí ẹ ọ̀rí ẹ̀rà nùgbẹ́ lẹ́yìn tọ̀ ẹ wẹ̀rẹ̀ máa gbọ́ ní ti dúgbà wẹ̀ jálẹ̀lẹ̀ jálẹ̀lẹ̀ kò ẹ̀ dẹ̀ mú ẹ̀ ẹ̀kọ́ ẹ̀ dẹ̀ mú yẹn ẹ wẹ̀rẹ̀ máa gbọ́ ní dúgbù wẹ̀ rẹ̀ bàbá ẹ̀ ọ̀dáwẹ̀ nù ọ̀gbẹ̀ alẹ́lẹ̀ uwa wà wú ẹ̀ náà uwa ló bọ́ kàwé náà uwa wà wú ìdẹ́nu ẹ̀ yàrá òkè tó gbéyàwó jọ̀lọ́dọ̀ tó gbéyàwó alẹ́lẹ̀ ibi ká ní ìwé ife bá wò dòbò ní ẹ̀jẹ̀ wọ́ lànà àwọn agbára kò láyé yìí. Eri no gbeke garu eke. Alele yawo. Yele. Alele do na le na da bia ya gbeli ya ase ma de ro ya gbeli ya no be na pa gbe o de ke wa ile ya gbeli wa ke gbeli wa itana we na o we ma iwu
me ke agu bo me agu wo wa dere gbe do po kale wa na e to ni Uwadiae we pa ma jade nu we wa mo du ni awege wa pa jade era azeju ase oni me Doga poni zipa que te garie te gota en jole. Utoga mi we ye go go kai ani na ro ko na ani ki fu we bi e ere ku we gbegbe a e ku we ro gbegbe a tu we bi e ha ere ku we gbegbe a u ne goro ki adena era me gbe mara en ijebe ogwere wusi me gbe wodo o ma me gbo egbe e mo luwere ye luwere bi e onye asegbe feva ne gie no ro ni una pe mana kunya fo awowa do fe na gwana e ka hena gwale ya na imae okuna ugwegbe e ko we gbegbe e ko we osaze una wa ra we ba una wa kuri akwa lare o lare ruzoni ogwe na gburo do ba me gogwa ona wa pume la ogwa dati ki banu awo o ke do faru me e ma we e di omo e ona ya we nu je woto o ke do faru me ona veme muka lele ko atu akama mege me ru awo abwa e ma we e gbona mi e dami i mo bo me ni ya mo bo tama we gbe lu da we i bere ni we ka to si ogbe we o vere kede to ku wa gbe we na e ya we pa na me he ti ku wa avec ki no ma gba kwa duna e ki na ya avec e ki jabo da gbo ma e le gbe ben pa so pa venu gwa wa wu e na wa kaka bo wa we ege de ban o ve gbo e ma o ve gbo ma lare dori e ba ne rai lare pa lare dori e ba ne rai o ge tu enu ka ni iya ga fi o we la wa na iya ene ugu ya mi wa o wa gbon o bi un ta ai o gido o do faru e wo wa no gbe o wa gbon wo ya e eme inawo me mo ta no gba be iwe wa ti ogwe na atega uwe no o we na ya wa dajiba ni sojo never bure como no do ye ba ni ra eke oni we e wonu je bodo ni wa ya we bena ya foro kwere o wa ya we le wonu je bodo o pe na me ke aro o bo me aye bai mai la e ga to Agamoji igba ati ayiwe upo nene gege Agamoji ayiwe na hin weni riri aje ilu ke aje edagbon we ya na eyiwe na ta
Àgáwọn yìí ẹ̀yìn ẹ̀rọ ìwọ̀n ẹ̀gbọ́ ìwẹ̀ yìí wọ́n. Èmi ní wẹ́rẹ́ rere fún akẹ́ èyí fún akẹ́. Ọkà àkà òpèpè ìkùjọ èdè ẹ̀dá gbòkè ajá àgbáyé. Orin oníwèpè wádé wádé. Wárí yèrè rọ̀tẹ̀ wọlé. Mákì mọ́nà rẹ̀ lẹ́nì. Lẹ́lẹ̀ ọgbọ́n náà bẹ̀rẹ̀ tó sọ́bù. Ọgbọ́n náà tó sọ́bù náà bọ̀. Yẹ tota. Ebi náà mú. Yé bàbá. Iya, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ mi. Yóò ṣàdó gbọ́dọ̀ létí wẹ̀dẹ̀ ẹ̀jẹ̀ o. Ẹ̀jẹ̀. Ọ̀pẹ́ ẹ̀dùnkẹ́. Alatuna kele alatuna na te keke na yamo sokman agbon fagmoti agbon ni wegbe ori amapejo ima ebo yate eire no do sume ogeyo. Ava budeme. Ogiude neko. Waya bokia. Wawese. Minu waya sumikia. Ite wena. Ege no keke. Eti mahe. We edene na makeke. Nyaya latena. Kwa eve nivi ya jie. Sopa wajira sumekia ruda we unije gie eiri wagege logo me wasumejo nu wasumeri ni yare amana wubo ekin galagu Uwadiae we ni pede hala hiwode ikpedi weneni ikpedi hala hinewo ruda asomabu avabu ona oyimena kha noto bobason benu guana enika ohia legama ulebo kiania airi yoko no hanigo amu yoko kaigan okiyoyi ukokina ma no kwe efun mi owogbon efun ame bi kan ke ha ogofigbon ige bo iha ige do iha uka me keke ukebi ai vio eke ai ri ebe nori ha na karo mi na la o ya se gbanyebo ugo no so de gbe ai ri jo ewi ya ritana ai ro eju wawa ebe ya fe eju wawa o mu ari ogodo ro ku egbo ogodo no si kegbo ra o ame oni mu da egbo aboju se lori ofan so pa boki ni mo pe o ye ata na wen agbe ni na ewi agboye o ye rigbe ni o ye gba mo ai ma gba mo be ara ire mi na ju wawa o mo sike o ame no ni mu da egbo o go no leregbo ra ogodo no regbo o so ti e ri gwo pa yo to igwe no bi ju e ri yo to so ti e ka ma we o yiri emi no kopa we no ade we ritana o gi aso ti e kakaka o ayin mi e o ga de o ka ma wo ape oya to ti e ziza no mo pe we no la no fine we
egbe radio e do le gbe sonu be na mana fa be na mana fa enya le gbenya le e tara so ni ba Amagya na ibagya ebio Eta papa wagya dana biama Waga moko gagmo zagmoti Eri no beke garu eke Agirere ofenorio wa no bigaro roma Agi mo arokona kete gari etegi na kwa ma viese ya yo na wanigi Eo agbonu sayi Agboni wepe wanakin agboni sefi o ologun reme Ìwà gbọ̀nù wọn wà ẹ́gì tó ẹ ò wẹ́gà gbọ̀nà yé ọ̀nà mátẹ́rì àṣẹ́rìọ́ bèbí bí mo rọ̀pàrọ̀pà máa rí ẹ̀mọ́ o ó ṣàgbére borí ìwà gbẹ́tẹ̀rẹ́ pẹ̀lú pọ̀ wà má dórérò bí kí a yé wájú ayọ̀ náà wà ní pé ọ̀dọ̀ mẹ́gà kú omi ìnáwó mẹ́. Opata mu fefe no adela gbona ga o bo se ni gan ye agbon ni kagbon na kin eme ìnáwó me iwe wa ti ogwe na adela uwe no nuwe ya twe na ya o sara boyen ina wede gari eri ogori e wo to lo bo ro pe giri e pe ma okira yegi okanya me Ayo na wani gbe MERI Ega kon to ga pon ni zipa kete gari ete go ta en kole